Shaya. Ijọba ibile Omi-Apata Honorable Sheriff Adiojo ti o je alaga Omi-Apata LCDA awon ni aloba ni alejo lati le mo awon ise idagbasoke to nlo ni ijọba ibile won nigbati a si debe ade agbegbe elebu ni alaaka nibi ti ati ri pe omi nda won lamu lopolopo asi ri pe ti e ba wo eyin mi e ri pe alaga sheriff adiojo won gbe katakata wa lati wa ma ba won wa awon odo eyi ti o ma nfa omi yale ni agbegbe elebu ni alaaka eleyi je okan lara ise idagbasoke to nlo lowo lowo nigba ti a fi oro wa honorable sheriff adiojo wo won se alaye fun wa pe ise sin tesi waju si ise o duro rara e ma ba mi ka lo awon agbegbe to wa labe ijoba ibile onidagbasoke Omi-Apata ni won gbe oriyin fun honorable sheriff adiojo fun ise ti won se lara iru agbegbe be ni ati ri agbegbe alaaka awon agbegbe to wa labe ijoba ibile onidagbasoke Omi-Apata ni won gbe oriyin fun honorable sheriff adiojo fun ise ti won se Pastor Olajire Oluwadami Lare Ayodele mo je akowe fun adugo Marvelous Estate ni adugo ta wa yi oro omi alaaka yi ati wa lori efe to bi odun marun sugbon lodun to koja yi odo yi o kun de bi wipe o gbe eyan meji lo o wa lara idi ti a se npongbe pe ko to di pe ojo todun ti e lo iran lowo ta ba le rigba ni odo ijoba a si dupe pe loni won o ti e ran awon asoju wa nikan alaga papa awon na wa lati ran wa lowo adugo yi o je pipeline NNPC o ti to bi odun meji nisin ti ojo ona yi ti o ti se rin fun wa nitori omi to gba ona na koja idile yi ta tin pariwo ta tin polongo pe ki ijoba ko ran wa lowo a si do ye pe alaga wa loni won teti si wa gbogbo n ta n fe na ni won se ti setan ati se fun wa a o dupe pupo nitori pe kete ti won ba se ona itan ona yen a je ririn pada lati bi odun meji seyin oruko mi ni Jaye Oba Olaniyan emi ni ayewe owowo fun community Marvelous Estate ara iru agbegbe be ni ati ri okan lara agbegbe ni elebu nilu Ibadan ah kan to se ni pe igba ti emi bere ise ni 23rd of December ati lo kakiri a se inspections kakiri ka nkan to affect awa gbegbe to wa londa Omi-Apata LCDA a de ri pe ninu awon nkan to nja wa ni ijaju biba ni omi yale so a be biba e wo a wo omi adio a wo abese akuru ati gbekuba ati lo si gbogbo bi a de ti wo so a wo pe okay a fun ni priority te ba ona se ni ma ona se ma wa endangered lives to a de ri pe ibiba atabese main residential area a ni lati tete wa gbegbe se nbe so a wa wo pe ka flag off ni bi tori iroyin kan wa nbiba pe omi ti gbe eyan meji lori ka wa to de ori aga alefa so wa flag off nbi ni ta wa ti kuro nbi nsin a lo si abese then ise ma wa si omi adio ni olajimo then ama bere ti gbe kuba na we want to do everything simultaneously afa sepo le kan na ka popo tori asiko ojo la wa so ko ni si pe omi yale fun wa ni ibi kokan mo iro ise yin lo ladugo ibe awon na se ri is a developing area ton se se n gbe dide ni so you know o je nkan ti o je nkan ti won ni dada nbi bayi a lati seto transformer fun won then omi mumu na o je nkan ti won ni dada nbi so a ma gbe bowl na wa fun won a de ti n ba ogun awon community leaders soro lati de ogun wa jo gbimopo lati so pe oke bi bayi ni ka se si bi bayi ni ka gbe si then awon ileiwe to ba wa nbi na to je ten to wa under ijoba a ma wa ba se ma fun won ni nkan to ma je ki iwe kika ko di rorun fa awon omo bi aga notebooks textbooks ati chalks ka de tu wa ba se ma support awon olukọ teachers won
ni ona to ma munu won do ta ma gbe won mu won lori wu lati le gbese gomina wa olumero sey makinde dide soke larugesi ati grade ona lati ati se ise to po ati grade ona kakiri lati je ki le lo bibo moto ni agbegbe wa ko sese ade try lati se kojo to bere